jẹun yín máa ń dá wàhálà lẹ̀ gan. Tí àwọn bá lè jẹun tọkọ ò lè jẹun yín máa ń dá wàhálà lẹ̀ gan. Àfi kíyàwó wọn máa jẹun ti ẹ̀ kíchìn. Kọ́ jẹ 70% ní kíchìn, kọ́ wá jọ ìwọ̀n ní dining. Kọ́ wá jẹ 30 yòókù. Sọ́dà tí wọ́n bá ń bu ráìsì sí bí mẹ́ta mẹ́ta, òun náà bu mẹ́ta. Because tí wọ́n bá ń mọ́ tó ń sì ọkọ ọmọ wo bínú ti bínú ni pé ìwé ẹ̀ka àwọn ẹ̀mí ni. So kó ti bu jẹ́ wàá bù kọ́ jẹ dáadáa ní kíchìn tán tí wọn ti ní rí kọ́ wá kó 30% yòókù wá ta. Tètè láàrín kùnà bá bù kókù. But tó bá jẹ́ pọ́pọ́ ló lè jẹun, ìyàwó ò lè jẹun, ṣé àwọn pé ọkọ̀ ò ní wọ kíchìn. Tí ìyàwó wa ta sí ní abọ́tán. Tasi lábọ́ iná àbáyá bí 25 ní o tó ti wà ókè fún anybody ọ̀wà ókè fún òun sì tún expect another 25 ọwọ́ àbò oúnjẹ fún tán ọwọ́ àbìnrin ní rí. Ṣé kò sí rẹ̀ sí ìmọ̀? Sọ nǹkan wo lè jẹun? Wọ́n máa mọ̀ pé onípàdé tí ẹnìkan ò bá lè ṣe ìbàjẹ́ ni lọ́dọ̀ ẹnì kejì. Tẹ bá gbogbo ogun tán, kàdúmọ̀ tẹ̀ bí ètò ọkọ̀ bó ti ní jẹun tuntun. Kí n tiẹ̀. Ẹ̀pù tó lè ṣe fún láàrin gbẹ́gbẹ́ ní ẹ̀ka visitor hospital kan gé ìwọ̀n ẹ̀kú. Kan gé sports rẹ̀ kan gé òkú síbi ní sáìsì síbi tọ́ bá fẹ́ mọ̀ bù fún. Kọ́ sọ fún ọlọ́sí tó gbé tọ̀ 25 wọn fẹ́ kọ́ máa jẹ́ wọ́n bọ̀ gé ogbo 75 gún wọn gbé tọ́lá bá ní ọkọ rẹ tó fẹ́ gbogbo tó fẹ́ lára ẹ̀ ló ti pé àmọ́ tó ọ̀fẹ́ náà tó wá ní tó ọ̀fẹ́ wọn ọmọ mánéjì ẹ̀ ni o. So tó bá bó oúnjẹ mú tí ọ̀bá tó wọ́ọ̀tì ẹ̀ tó bá lọ́wọ́ mú tì gba àbá fún dédé ti tẹ́lẹ̀ fún wọ́ọ̀tì ẹ̀ tó bá tó wọ́ọ̀tì 25 ọjọ́ àpò ọ̀dẹ́sùn ó sì jẹ́ tán. Ìkejì òun náà ni mẹ́tọ́dù tí àfi máa ń jẹ òkèlè. Nítorí pé àwa ọkùnrin àwa obìnrin a jẹ́ bí material of beauty fún ọkọ wa. Mẹ́tọ́dù tẹ́dà máa fi jókèlè. Tí ọkùnrin ọkùnrin bá ń jókèlè obìnrin ò lè kọ́sùn rẹ̀. Obìnrin náà bá ń jókèlè ọkùnrin ò lè kọ́sùn rẹ̀. A máa lè máa train ẹ̀ díẹ̀ díẹ̀ tí ó sì change. Kú lẹ́sìn fún oúnjẹ ọ̀hún pẹ́ lò ní ìpínlẹ̀. Ní ìgbà wọn bá ti ká láti ní táyé oṣù tó gbogbo òkèlè méjìlá. Ẹ na àtẹ náà kàlè ka ọ sára wà sẹ́yìn ní ìrọ̀bí ká yóò sì jẹun dí láàrin náà tẹ́nu. Tó bá jẹ́ pé ẹni tí máa fásitì láti jẹun òun ni wọ́n ń pè lálábùsán àbúrú. Ẹlòmíín sì ń bẹ tẹ́lẹ̀ pé dédé sẹ̀mọ́ ìdì kan méjì ni lọ́wọ́ àti ibi ọ̀run bẹ̀rẹ̀ alákọ̀ọ́kọ́ ẹ̀kejì ọ̀tán àwọn tí a ń rí kèlè nu. So ọ̀lẹ́ wa pàdé ọ̀kan àbólíjẹ́ kan ó ní bẹ́ẹ̀ tí máa ń control rẹ̀ because ó máa ń cause wàhálà ní máa ń irritate ẹnì kejì tí kì í ṣe bẹ́ẹ̀. Something of irritation ẹni wàá balance tó bá ti rí pé bọ́ọ̀n ti máa ṣe nu wa. Jájọ ọjọ́ máa jẹun náà abọ́kan náà. Fún àwọn òkú inú rèé dùn pé àkọ́kọ́ change. Ó ní àjọ ọjọ́ ìyàwó mi ti change kò ní àjọ ọjọ́ máa jẹun. Tó bá gbé ogún oúnjẹ kalẹ̀ tán dédé tẹ̀ méjèèjì. Wọ́n wá kú ó fi sílẹ̀ rẹ̀. Àwọn ohun kan gba àìlá fi sílẹ̀ nù. Wọ́n náà jẹ tó ń bùkọ́ bí sílẹ̀ lọ máa kọ́ ọ bí ẹ̀ tí máa slow. So ti teach him how to be slow. Báyìí jẹ́ gbọ́dọ̀ kélé ni tó bá gbé òkèlè bọ̀dá ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀ bí tí mo gbé rí nílùú kan tí mo ti ṣe àdúrà. Tó bá gbé òkèlè báyìí tó bá fẹ́ nu ọmọ èmi kan ò ní lè jẹ́ yóò gbọ́ ọmọ lẹ́sẹ̀ yóò àdúrà fẹ́ nu ọmọ yóò gbé òkèlè. Àgbè táwọn aláìníyàn fẹ́ nà ní àbí ẹnu mẹ́rin ló máa ń ní yóò sì fi bọ̀ lẹ́nu.
abi ko lo men ti pa okan meje do wa la fe je yo je un by pose ibi mo pada ko mo da e ja jo ma je un to ba bu kire ta ba bu na o ko tin ju te mi lo ni o bu ko tu re e wa na mo bu la mi o le mu la o e ja mo bu keke ke ko mo ba ti tan mo se ko tu yo kan ko se awa ta le te mu lion and control tabani binu ibinu ni jari nkan se ara ma ba wahala ni le oko nu ara ka mi ti ma ba wahala ni le oko ohun ni natural irritation ero mi ma pretend gan nigba ti ba court o ni ri kini on lara re but lẹyin igba ti a ba ti mari tan won se a ma notice e ah obe speaker ni person ni abi ma gbogbo ewo ni wahala bayi ti o ba ti le anyhow to ba ko mo se ani mi si si be and we do that for the reason eh yan wa nbe wa e to ba wu to ba gbe wa nbe and we do that ka bi ki run ze be o bu yan wa ko ma gbe wa o ma te ko mo pe ko wa okay and we do that yan awro ka ni oro I don't want that. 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 So that bad guy, that boy, that boy, say yeah, all the time, only can use you stop it. This is one bad guy. That boy, I want that. Yeah, no, that's what I'm facing. Anytime, that boy, say one or two other. Anytime, that boy, in the back, that boy, no, no, this is a book on this same. We go to bear, yeah, yeah. Hello, my man, we believe you say, you don't want to say anything. That boy, so, so long, other boy, go to the gate with them. Ọmọ lẹ́yìn tí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó kò lè bá ọkọ̀ jáde ọmọ lè bá jáde lórí pẹ̀lẹ́ bá ní ọya bá ọ̀yọ̀ máàkì lọ kọ́ńpì ó ti lọ ẹbí ó lè wà ní ìmúra ni. Ó ní bẹ́ẹ̀ fi ṣe lọ́ba ti sọ fún mi lọ́ba ti di bébí ti máa ṣe nù ọba ti gbà lọ́wọ́ nígbà tí mú ọmọ tẹ bíríkì ẹ̀ lókù rẹ̀ ní ẹ̀wọ̀n mi bá sirinu o si di control ẹlòmíín sì ń bẹ tó jẹ pé tíẹ gbogbo àwọn nǹkan báwọn kò ní nǹkan tó ń ní òun náà ni àṣírí kí ni àṣírí kódà tó bá bẹ jẹun ẹni má gbà tó jẹ wọn fẹ mọ mi ẹni má gbà tó mu olówó ẹni mọ bí òní ẹni mọ bí kìnnì kan ẹni mọ wọn àjẹ pé tí wọn ṣe ni wọn náà wà bẹrẹ tiẹ wọn wà háìdì gbogbo nǹkan àti tí o ṣe háìdì. Ọba ló kọ́lé ọmọ àìdí ojú kí ló dé aláṣírí nílé wa ilé aláṣírí. Kí ni wàá fi pamọ́ lẹ́yìn ọmọ ìgbà tó ń jẹ òní. Sẹ́mọ̀ pẹ̀lú àwàdà ẹ̀yà lè chẹ́ǹjì nǹkan tí ò sí já. So ẹ lọ pe the next one. Argument. Kí ni màá fa argument yẹn ni pé tóbìnrin bá ti conclude láti máa ṣe nǹkan ni wọ́n tó máa sọ síta. Meanwhile, bí àwọn abájọ́ obìnrin rere tó bá ti suggest nǹkan, make it look like a suggestion even to yourself. Make it an open discussion. Instead of arguing, instead of kò tí wàá conclude tó bá ní òun ọ̀fẹ́ nǹkan yẹn wọ́n bẹ̀rẹ̀ argument. Make it an open discussion. Bó ti rò náà ni o sì ti sọ. Mo fẹ́ ṣe ìjọba ìjọ dá jẹ́ kí n sọ fún wọn náà. Ẹ dákun tí mo lè ṣe ìjọba yìí. Tọ́ba ní àwọn ò lè ṣe kí ló dé ìjọba yìí tọ̀ àǹsí náà.
o le se lo de kan bayi a se na na elo mi like third party sugbon third party don like e ni oro won so ti yin ba won ba oro won yi elo mi appreciate third party ama third party don like o ni se fe ninu oro won me wa eyin ma se mistake atokunle atobini baba lo so pe kini bayi da ìyàwó sì fẹ́ ṣe nǹkan tí bàbá ọ̀fẹ́ bàbá sọ fún pé kíní báyìí ọ̀dà ìyàwó sì fẹ́ ọkọ sì fẹ́ ṣe nǹkan tí bàbá ní ọ̀dà ọ yẹ kí ẹni lọ́gbọ̀n pé kọ̀dá wọn sọ pé kọ̀dá ni kí ẹ kó fún ti evidence pé bàbá ní ọ̀dà tí ẹ bá ń gbé yẹn wọlé ìyàwó wọn jà ó kótó fẹ́ ni wọ́n láìkí bàbá tó bàbá tó stop party lórí ọ̀rọ̀ tó bá wọ́n ẹsẹ̀ lẹ́nu ilé so ọ sọ bí ọ̀rọ̀ tí wọ́n náà mà tó fẹ́ sọ ni tó bá ní bàbá sọ pé ó mì pé ìwọ náà accept ọ̀rọ̀ yẹn torí pé bàbá sọ bẹ́ẹ̀ lórí fẹ́ sí so wáyé tó fi máa ń dákọ̀ bàbá kan bí yẹn sí bàbá fẹ́ jẹun bàbá ní jẹun bàbá ní àwọn bàbá wọn bàbá kẹ́sì ń sọ bẹ́ẹ̀ dálùkùrá ni tó àtàjì sì fi ń sọ iṣẹ́ tẹ́ wàá pé ọlọ́run lọ sọ bẹ́ẹ̀ ni bàbá sọ ìmọ̀ bàjá láàrin ọkọ̀ sí ìyàwó ìmọ̀ bàjá láàrin ìyàwó sọ́kọ̀ sọ nǹkan tó bá fẹ́ sọ fún ìwúlẹ̀ pé bàbá ṣe skills ẹlòmíín sì ń tọ́ abẹ́ sọ̀rọ̀ mọ́mìmí oníkíní mọ́mìmí oníkíní mọ́mìmí oníkíní títọ́ náà wáyé wẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi máa sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi máa sọ ìyá yìí ṣe ọ̀rọ̀ tí ẹ̀wọ̀n alájà alájà ọ̀rọ̀ ìdá ọmọ ọ̀fẹ́ ọ̀tẹ̀ láìkì alájà àwọn akọ̀ láìkì so kéèyàn ó make sure pé nítorí òun bá fẹ́ ṣe o ṣe direct sí àwọn rẹ̀ o ṣe direct sọ́kọ̀ rẹ̀ kódà tọkọ bá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé lọ́ bá sọ tọkọ wá ní àwọn mo ní tí wọ́n gbọ́n lọ gbọ́n báyìí òní náà tí wàá gbọ́n lọ bí wàá sì sí lọ́dọ̀ àwọn bàbá sẹ́ pé third party kọ́ nìyẹn lẹ́yìn rẹ̀ òun náà ni sísọ́ra ẹni instead ìta fẹ́ràn ara wa a máa sọ́ra sọ́ra bí méjì careful àti kẹ́hìnmọ́ tracy sọ́ra náà ni méjèèjì léde yóò pa alùpùpù kí abùbọ̀kọ rẹ̀ gan bí ẹni pé ọ wà ní studio tí onífẹ́sẹ̀ mistake kankan ibi tó onífẹ́sẹ̀ mistake mistake gan ló ń ṣe ìyá máa ń túra ká nílé ni gbogbo ńlọ bá fẹ́ ṣe fẹ́ ṣe tí ọba ńlá yóò sọ pé ọ̀dà àtọ́ba dá yóò sọ pé ọ̀dà. ẹlòmíì bá wà bí iṣẹ́ gbogbo ara bí iṣẹ́ ti mọ̀ pé parí ló kọ rẹ̀ dọ́bà sí ìpàlẹ̀ ọjọ́ àgbà sakara fatima ni wọ́n ń dáná wá. jàbárí yàrá tàná ọ̀tá mẹ́lẹ̀ lọ́nà rí ẹgbẹ́ ṣubú ìwà lọ́nà. Láyé rẹ̀ inú ọkọ̀ wa dùn bí a ti dà ní àtòdìkọ̀. Yóò débi iṣẹ́. Èkó tó ń lo ìwà rẹ̀ ní ìlànà. Mẹ̀ká fún wọn kì í wọ sí ní ma o. Àwọn abúlé ni wọn kì í sá ọ̀pá. Barista ni sáà níbi iṣẹ́. Àwọn abúlé iṣẹ́ ti mọ̀ pé bí ìyábà rí mi, ọba ti dé. Yóò fi ṣe ti. Yóò fi yàgò títí bàdí ní gbọ́ mo ti nílé kan bàdí ní wọ́n àti yà bà rí nílé wọ́n ti dọ̀gbọ́ àzákìrà rẹ̀ ìwọ làwọn amú pípàdé bá ń wọ ọkọ̀ nílé kọ́ wáyé fẹ́lẹ́ bá ń dúkú bí ọkọ̀ nílé kọ́ àmàmàkà yé fẹ́lẹ́ nígbà tí ayàwó ìyá ọkọ̀ rẹ̀ bá wà o bàdí ló ṣe ti kọ́ o ayé fẹ́lẹ́ ọ̀gbá dùn o tọ́wá dé ta níbi tó ọ̀rọ̀ mi bí wà nínú wọ́n bínú gan wọ́n bínú gidi gan yóò àwọn akẹ́kẹ́ ọkọ̀ ọkọ̀ bí yòókù ìyá ọkọ̀ rẹ̀ náà wà wúwo gan láì ní làákàkùbà ẹ̀rá yé tó ti lọ nígbà yá àwọn ọmọ fúnpá tí mo ló wá sí kìí sọ nílé kéde ìdí wọn máa kọ gbọ ilé ẹgbẹ ẹjẹ ńkọ fún kọkàn lóba kọkàn láyà ní kọkọkọ níbí wọn. Yọ máa kọ gbà tí mo lù wá sí dọ́bà yọ máa darí wá bá ọ ni yóò yí wọ́n tì ọ ní tirẹ́là àti mo lù wá sí yìí wọ́n yí wọ́n tì yàn gan àti mo lù wá sí yìí wọ́n tì ọ yóò wá gbọ̀n ọdún tiẹ̀ lọ.
wo ma je ki ma eyan ma love oko yen eyan so yo ti so la to ba se period joma to ba ki joma ti no ba joma ko di ba po joma ma ma ro go ya ko ma in one place ninu awon atiti aba lojo si o nibo mi bo da lojo si o nibo mi ore lojo si o nibo mi ojo ko so activity da ba be se to ma ma ipe nkan ti se oni lowo lasiko yi eyo na ma ko si wa na le then eleke f ona ni ka ma ba wo mara wa instead of the tab to discuss taramba kan keep it quiet ma ba oko re so pelu ara ma je ki ko ja do do yin do abe to wa no sitting room o ma pe pariwo mara yin iyan discuss abi mi na jo iyan je wa si le oko wa bayi nisin oro to so won o da o o mi nbe to tun para so ti o da ama ma je ki ti o da o ma jade oko na si mo pariwo mo yawo re ama ko discuss ni lori owo re lori oro re lori ma se ba oko re lori baba lawo abala fa eni do ba ma se be ko da leyin na a wa pada si awon kan ti to ko ma ti ma se le no akoko clinic clinic ta ma lo awon kan ta ma nbe a si hun wa eni tin ba mu a omo tin bi ma to je pe ko ti ko je to le bi ma ki ma lo pupo because drug is chemical awon drug kan wa wa to je pe anajetic ni awon kan wa to je pe quinine ni awon kan wa to je pe kini kan ni gbogbo mi ati wa to gbogbo e lo ni good effect si nkan ti ba n se onesin oni side effect ni nkan ti o ba eti si o nkan ti ba n se onesin ni yo bo ki ore sugbon kan lo ma jo to dale nipa baun e ma ma jaje te announce your hospital to ba re wa ka ma koko fun ra wa ni good therapy of water ka ma mo mi ti ba ti se kidney problem ko si to le ma se yan o me ni solution re tell about any kidney problem o mi ko ni solution re o mi gangan ni ma cause wahala fun yan so o mu mi ni e koko ma bi exam ara yin leyin na e ma wa ki ara yin pelu obe obe ni je healthy living vegetable table do am be yan le je lori eni o ko je fe ti mat ni se ko da da ni ko te bu e e le le ti je obe obe yo ina na zo ki se obe ata abi obi obe obe yo lo obe obe ata seasoning lasan ni so ti seasoning lo obe ata eyan le se ewe bi ko se po e ti o ba fe seasoning re pelu obe ata eyan le se ila ko seasoning re pelu epo pupa ko se po e eyan si le se ẹkùn kó sí sínú rẹ pẹ̀lú epo pupa ọ̀nẹ́sẹ̀sì kẹ́hìnsì ọbẹ̀ ata awátaba ti rí pé à ń sanra èmi ti fẹ́ máa sanra báyìí bí ó lè ti tó fi kí ọ̀rẹ́ gbogbo má jẹun wọn ẹja ni ọmọ ẹjẹ tọ́ba wa jẹja lẹ́yìn ẹja gbígbẹ titus lẹ́yìn ẹja gbígbẹ titus ni ọmọ ẹjẹ ní jẹ taito sáwa ni sàgbákò ni kankan ni gbogbo àwọn eléyìí àwọn ní òróró lára tó tún jẹ ọsánra o taito sọ̀tìkan ni òní tó o lóbi sanra kódà kúrúkà kódà argentina kódà express gbogbo àwọn eléyìí ni wọn máa jẹ kéèyàn sanra ni ẹja méjì tí èjì ẹ̀yàn sanra náà ni ẹja alojab àti
eja Titus hein abori pa mo don ni eja kenya sara awon mejeji ni to ba ni be watch wait le go to them e foko se ni ba lo mo pe to ba be man sara ma to ba be se ni ta awon e fo ni ayon won wa lo mo pe ko ma je fo not every e fo ẹ̀fọ́ kúre kò ní báyìí lẹ́gbẹ̀ẹ́ tí ó sì fọ́ ọkàn máa mọ́ bẹ́ẹ̀ dùn ní máa mọ́ bẹ́ẹ̀ dùn lásán ni kò ní kankan tó bẹ́ẹ̀ sì fún ọ nítorí pé kò ní chloroplast ẹ̀fọ́ sọ̀pọ̀ sọ̀gún kílẹ̀ẹ́pẹ̀ sọ̀kọ̀kọ̀ tíwèé rẹ̀ ń fẹ̀ báyìí gbàgbá ọ̀dà ju tẹ̀tẹ̀ lọ torí pé lẹ́yìn ìgbà tó ní chloroplast tán ó tún wá lómi ìyẹn ni pé yóò ṣiṣẹ́ watermelon yóò tún ṣiṣẹ́ vegetable omi rẹ̀ tó máa wá ń kí ọ rashes of the body that is tó bá tó bá bọ̀ torí pé èèyàn máa ń jẹ ẹ̀fọ́ náà tí ò ní pọ̀ ó ti gé tọba gẹtan tọba fẹsẹ tọba fẹsẹ fún mẹdísìn ọtọ tọba fẹsẹ fún taste ọtọ nítorí pé ẹyẹ kẹtura ẹ lọ wọjì léyìn o ọtọ nípa àti ṣe ẹfọ oògùn ọtọ nípa àti ṣe ẹfọ fún jíjẹ pé mo fẹ gbọdọ lẹnu ẹgbọn apírísẹtì ọbẹ mi tọba fẹsẹ fẹ fún mẹdísìn ó lè má dùn tó bí ọba fẹsẹ tó fi gbogbo àwọn spices sí i then tí o ṣe ọbẹ tata ó jiná lọdà sí ẹfọ rírù ẹfọ kílẹ̀ ń pè se yúrò náà nù ẹfọ yúrò kìí sóògùn máa wọ ọbẹ lásán ni ẹfọ sísan àbí kílẹ ẹfọ kan ewu lẹyìn ẹfọ rírò ẹfọ dídín ni mo ní kò dáa ẹfọ rírò ló dáa ẹfọ dídín ni ò dáa so tó bá fẹ́ ṣe ẹfọ èyí tí èyí ṣe dídín ó ṣe fìgbà tí ọbẹ̀ ṣe oògùn ni oògùn ni rú sísnà ni oògùn tó ni ẹ máa ń ṣe vacuosis. Nísìnyí máa ń ṣe ogun business ogun méjèèjì tí ń ṣe nù so tí ẹ bá fẹ́ ṣe irú tọba ti fọ omi irú síná tán irú wo irú pẹ̀tẹ̀ àmọ́ nínú irú méjèèjì irú pẹ̀tẹ̀ dáa ju irú wo oru lọ ọmọ jẹ́ pé ọbẹ̀ mi ò gba irú pẹ̀tẹ̀ wọlé láàbí ló wo oru so tọba fẹ́ ti fọ omi irú kaná tán irú ni máa kọ́ sí i nǹkan tá à ń pè ní appendix appendicitis láti sí àwọn àmọ́ bí a ti sin irú dáadáa tó ní òkúta pọ̀ ń bẹ̀ òkúta náà wà mí ń pọ̀ so tó bá ti fọrú tírú fọ̀ lẹ́yìn náà wà á dà sọ́bẹ̀ ó dà sí àbọ̀ pẹ̀lú omi díẹ̀ ní dèdè omi tó bá fẹ́ lò fún ẹ̀gbọ́ lẹ́yìn náà ó bu ata sí onígbèsè ìyẹn tí bá lọ ata ẹ̀fọ́ kúnná ìyẹn lọ ata ẹ̀fọ́ kúnná ọlọ ọmọ wọn ọba ọwọ àbù àtàwọn sí i tó bá jẹ kó ní ìdí kó fi tì má ti sí i má fi sí i láti bẹ̀rẹ̀ oògùn ní ọyún kìí ṣe oúnjẹ mi ọmọ oúnjẹ sí o tó bá wá ti fi àwọn nǹkan yìí kaná tán tí wọn bá ti ń hó ọwọ àgbègbè pupa sí i epo pupa wọn máa jẹ catalyst fún ẹrọ fún nǹkan mi tó bá wọn bẹ mọ ṣẹlẹ ó fi epo pupa sí i tó bá wá jiná díẹ tó jiná dáadáa tán ẹ̀fọ́ tí o ti gé tọwọ́ ẹ̀hún ò ní bọ̀ omi tọwọ́ mu lọ́dà sí i ó ti rẹ́ kalẹ̀ sínú omi tọwọ́ tó bá ti lè ná ọkàn kó tó náà ọjọ́ ti lọ bẹ̀ owó sì sọ kalẹ̀ ó ti jiná nù tọba fẹ́ gbádùn rẹ̀ dáadáa ni a máa fi ẹja gbígbẹ sí omi rú láti bẹ̀rẹ̀ ìyẹn ò fi sí i ẹja gbígbẹ wọn ti jẹ another taste fún dandan kọ ni kéèyàn máa kó magi sọbẹ bá mú kó kíníkà sọbẹ bá mú àwọn alájà ọjẹ rì sí fún abáwọn kì í ṣe dandan ni tọba ṣe wọlé ní ìlú ti ṣe oògùn nù àmọ tọba fẹsẹ nǹkan mi ti ṣe oògùn mẹtọ ni tọba wọ ọ lè fi ṣe ọbẹ jíjẹ a máa ràn wá lọwọ lórí ìṣẹṣẹ wa so ká máa wọ́n jù lóyún náà
hospital ọmọ akọ gbogbo wa ọmọ akọ gbogbo oríṣiríṣi ogun kẹmbẹ kẹmbẹ torí pé àwọn fẹ gbowó ẹ má wà yúùsì sóògùn ẹ já wà yúùsì sí natural therapy kó tó di pa bọ́ sínú oògùn ṣíṣe lẹ́yìn ìgbà tí awábọ́mọ yóò tán ẹlẹ́ẹ̀kejì ní scan olóyún olóyún beware of scan ní advanced country bí àwọn western world hàn mọ́tò tá a máa ń tẹ̀ àti kí ni wọ́n ń pè scan àwọn méjèèjì wọ́n mú kí àbùkùn débi pé wọ́n máa mú yàn sí dọ́ba ṣe jù irú ní germany èyàn lè máa rántí pé mọ́tò òun ní hàn orílẹ̀-èdè mi bẹ̀rẹ̀ lọ́wọ́ wọ́n yìí ṣe scan nítorí pé scan ní side effect tó pọ̀ gan-an ó dáa fún ìgbà fẹ́ ṣe ṣùgbọ́n tó wá ní bad side effect níta fẹ́ ṣe ni pé a fẹ́ mọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ ọ̀tán scan yìí ṣó òfófó lórí tí ń ṣẹlẹ̀ ni doctor kì í mọ̀ tí ń ṣe yàn láláì ṣe scan doctor ló ti tẹ́tì nǹkan tí ń ṣe yàn láláì ṣe scan nínú torí pé àwọn doctor tí wá yọ̀ lẹ wọ́n sì fẹ́ owó láti sọ àìsàn ìlú àníkẹ́ máa ṣe scan all the time bẹ́ẹ̀ bá orúkọ ẹ ṣe scan bẹ́ẹ̀ nìkan ẹ ṣe scan. Nígbà ìṣẹ̀lẹ̀ ni pé scanning machine bíi photocopy machine tí ó wá ní printer scan nǹkan ní scan nǹkan bíi photocopy machine iná kan ní tàn iná yẹn infra kìíní ọ wá ní kákàtà ọ̀dà máa ń bì sí i tí inkì ń gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ inkì ń professional ni tí èèyàn bá ti lò ó ní ẹ̀ẹ̀mẹ́fà láti ìsìnkú ọtí gbé kalẹ̀ bí wọ́n bá ti lè lò ó ní ẹ̀ẹ̀mẹ́fà ẹlẹ́ẹ̀kẹfà ó ti di assad nígbà pé kò ní ṣiṣẹ́ máa ń àmọ́ yóò máa kọ́sí wàhálà fún ọ. Ṣé wọ́n bá jẹ́ pé ẹlẹ́ẹ̀kejì wọn fi ṣe scan fún ọ tí wọ́n ń rí báyìí tọ́ba délé nígbà tí ọba fi di after 7 hours ó ti máa rẹ́jẹ̀ kéékèèké traces of blood especially àwọn obìnrin. Oyún lọ́rọ̀ fẹ́ máa fi tó dé oyún lọ́ba tó máa rẹ jẹ́ rí i pé treasure abọ́sọ̀ pọ̀ láyé sí ju ìgbà kan. So ká máa sọ lábẹ́ ọ̀gbọ́n bá ti lóyún wọn náà wà pé lóyún wọn àti ọba ti rí nǹkan oṣù rẹ mọ́ o ti mọ̀ pé lóyún nù. Àwọn symptoms ti máa ṣẹlẹ̀ ní first 3 months ó ti máa rí i pé òun gbẹ ò lè jẹun ò lè ṣe kẹ́kẹ́ tó sì kéjì àìbí o ti mọ̀ pé oyún náà. So tó bá ti di wípélé yìí o ní sùúrù kó di first 3 months kọjá tó lè sọ kankan pa scan first 3 months yìí o nísìnyí wọn bọ ni àti malaria meanwhile tó bá jẹ pé òun jì sùn tẹ́lẹ̀ tó ń jẹ apple tó ń jẹ kankan kó ní di àti malaria o that is therapy tó bẹ́tà drug nìyẹn tó bá wá first 3 months tán tọba bẹ lọ lè ṣe ibo olóṣèlú wa lè mọ pé hospital tàbí lab gan rí bá rẹ sí i fresh ink ni wọn ní gbogbo ọ̀nà tó kalẹ̀ mọ́ra rẹ sí i number one ti ṣe number two ti ṣe bóyá tà náà tó lè continue because èèyàn lè ṣe 32 lórí ink kan but 6 péré òun ni kò ní assad ink ti wọ́n as per my last counting inki dan bi ma se scan is 60,000 bayan 63,000 ni wọn ta inki kan fun cartridge so wọn si se scan fun ẹni 3,000 abi 2,000 1.5 ẹwọ awoye 1.5 gan an fẹ bi inki se sẹwọn pe wọn ni láti ṣe tí ó pọ èèyàn ni láti kí á fún lórí rẹ so method tẹ bá fẹ máa ma position oyún yín kò le kódà níjọ ọhún ní máa tó 6 months kí ni àti ó bẹ̀rẹ̀ ọ̀sùn lẹ́yìn eléyìí hàn ó ní wàhálà tí máa bẹ ń bi àwọn tí máa ń ṣiṣẹ́ wàhálà ìṣòro tí ń bẹ fún àwọn tí máa ń ṣiṣẹ́ ọkùnrin ṣiṣẹ́ obìnrin náà bẹ̀ ṣe iṣẹ́ tóbìnrin bá ń ṣe pleasure lọ́yẹ̀ kọ́ jẹ́ not compulsory láti ṣe ó ṣe fórí ara rẹ̀ ó ń lò nínú àwa ọkọ rẹ̀ láti máa fi ṣiṣẹ́ so wọ́n yẹ kó tó máa appreciate ọkọ rẹ̀ bó wà láwọ̀ òun kọ́ yẹ kó wọn jáde because ẹni tó bá ti mari
ọkọ̀ọ̀kọ̀ náà ló mú. Wàhálà wa máa ń bẹ báwọn tí máa ń ṣiṣẹ́, ẹni tí ń tajà, wàhálà máa ń bẹ fún ọkùn pọ̀. Ẹni tí ń kiri ọjà, wàhálà máa ń bẹ fún ọkùn pọ̀. Ẹni tí ń ṣe ọjọ́ ọ̀bọ̀ yá báyà ń tajà ń bì kan, wàhálà ọjọ́ ọ̀bọ̀ ni, wàhálà máa ń bẹ fún. Iṣẹ́ tí ọba ṣe pé ìwé ẹ̀rí ló fi ṣe is ọjọ́. Wàhálà máa ń bẹ fún ọkùn pọ̀. Tí wàhálà bá wa ń bẹ fún, ká máa create space láti lọ kọ́mọ jẹ́ ojú ojú mi bá bá bẹ ẹ̀. Kán wá wọlé padà ní ṣé wọ́n ti sùn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ 10 PM. Ẹja máa jáde lẹ́yìn ìgbà tá a bá ti tọ́jú àwọn ọmọ wa tán, ká máa wá wọlé padà before 7 o'clock. Gbogbo oríṣẹ́ tó bá wù ká máa ṣe. Ẹ rí i pé kò ní máa ṣí jà, kò ní sí wàhálà, àwọn ọmọ wọ́ọ̀sì láìkí wa. Ẹlòmíì ò ní wọlé kíákíá, yóò wá ẹ máa jẹun alẹ́ láago 11:00. Àwọn kan wà wá wọ̀nyí náà sì ní especially ọ̀kan nínú wa kódà kan máa bí ẹni rọ àmàlà máa bí ẹni ṣe láìsí sọ́kọ nù bábá rẹ̀ ìyàwó ńkọ́ nígbà tí ọba rẹ̀ ní sàmìlà tí ọba rẹ̀ ṣe láìsí ṣe tọ́ba rẹ̀ ìyàwó ìyàwó ọ̀gbìn dáná ti pa ẹ̀ mẹ́wàá ẹ̀ kò fún mi bùbù ọ̀là kẹrin mọ́ kí ló lò. Bí èrò ọba lè dá, òun lè dá, kẹ́nìkan sá ti dá. So, ká tètè máa wọlé. Tá a bá ti wá wọlé tá a bá bá oúnjẹ pé ọkọ ti dáná, ẹ má jà á pẹ́ṣọ rẹ̀ pé èsì tẹ̀ ń dáná, sáà tó máa ṣe mọ́ ni. Àwọn ẹ̀ka jẹun early ló ti dáa jù. Kéèyàn tètè jẹun àárọ̀ bíi 7, kéèyàn jẹun ọ̀sán bíi 12:30 to 1, kéèyàn jẹun alẹ́ ọ̀pẹ 6:30 to 7. Ìyẹn oúnjẹ ti tán, gbogbo oúnjẹ mi ní àwọn oúnjẹ ọ̀pọ̀ ẹ́dì mọ̀. So ẹja tètè máa wọlé ká change routine wa pé báwo láti tètè máa wọlé kíákíá. Ara ètí arẹ́bí advice wa. Ẹlẹ́ẹ̀ka báyà tó kú bí mẹ́ta tó kú parí, òun náà ni cleanliness àti àwọn ọ̀rọ̀ burúkú tá a máa sọ síra wa. Ìmọ́tótó kì í ṣe pọ̀ ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó gangan ní jẹ́ èèyàn. Ẹ̀dá tí ọba ti ní ìmọ́tótó kì í ṣe èèyàn. Ká wá béèrè lọ́wọ́ wa lọ́kọ̀ọ̀kan. Ìyá alágbọ̀n nǹkan ẹyọ kan wúlẹ̀ mọ̀ ní jẹ́ ìmọ́tótó ẹ̀ka sọ ẹyọ kan nínú àwọn àwà mọ́tótó. Tẹ bá léèyàn ní ìmọ́tótó báyà rí tó ṣe nǹkan báyìí. Wọ́n lè dùn kó lẹ́gbàá tó bá yín lókìkì. Ta ló wá máa nǹkan náwọ́ pé nǹkan ìwà mọ́tótó ọ̀pọ̀ gan-an ẹja náwọ́. Èmi mú ká gbálẹ̀ ìwà mọ́tótó kan. Ta ló tó mọ̀ míì? Ká fowó ká ṣe gbogbo ẹ̀. Náà ta ló tó mọ̀ míì? Ká fọ sọ wa. Náà ẹ̀yin kọ́. Ayọ̀ nǹkan náà láti ẹ sọ. Ká jí ìmọ́tótó náà. Ká tọ́jú ìmọ̀tótó náà. Ẹ́ ká tún wọ́n gbọ́dọ̀ wá everyday. Tí ìyàwó lọ sí ẹ́. Ìmọ́tótó ara pọ̀ ìwọ́n bẹ́ẹ̀. Ká gbọ́n wọ́n bú ẹ̀ps. Náà gbọ̀nsẹ́rì kan kájọ́ ti ẹ̀bùn ìmọ́tótó ń bí. Ká pè yín. Ẹ̀kọ́ máa káfọ́run káwẹ́ ẹ̀ náà mú ọgbẹ́ sọ̀rọ̀ ẹ̀ náà ká tún lè ṣe kárí nǹkan náà wà tẹ̀sẹ̀ wọ́n wọ́n ti fi ń bàtà kúta ní ọyọ̀ bíléèdì tiwa náà kí ló kù. Àwọn wọ̀nyí ìmọ́tótó ni ẹ wá máa ìmọ́tótó tọ́kàn wa pẹ̀lú ọkọ. Fáìntì àti gbogbo ní jọ ndàwíà. Ìmọ́tótó tó kan àwa pẹ̀lú ọkọ àti bá a ti ń kíìpù mẹ́sàn-án bùrọ̀ wa. Sẹ́wà pé tọ́ bá ti wọ fáìntì lẹ́ẹ̀kan tọ́ bá dé padà kì í ṣe pé inú báskẹ́ẹ̀tì lẹ́ẹ̀kọ́ lọ́jù sí níbo ní inú omi náà lọ́ọ́ lè ju fáìntì sí. Sọ́dà tó o fi rántí pé o ti wọ̀ ọ́.
ọwọ́rọ̀ bọ́ pàǹtì dúlẹ̀ ọ́gbùdù sómi ni at least tó bá sì fi pàǹtì sómi kó tó bẹ̀rẹ̀ sí ní lọ́ọ̀fọ̀ ọgbọ̀dọ̀ lò tó 3 hours pé ó kéré yányá nínú omi tábà wá wọ pàǹtì lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta lẹ́ẹ̀kẹrin lẹ́ẹ̀karùn-ún tá a sì ń fọ because gbogbo bọ́ba ti ń wọ̀ lọ́gbọ̀dọ̀ máa fọ kíndé pé jẹun ọlẹ́ẹ̀kan sí pàǹtì oníyìí gbogbo aṣọ ọlọ́gbà jẹun ọlẹ́ẹ̀kan sí pàǹtì ọ̀gbà obìnrin irun ọkùnrin sì lè wọ́ ní ààbọ̀ sí àmọ́ kò lè wọ́ ní ẹ̀ẹ̀mejì obìnrin ò lè wọ́ pàǹtì lẹ́ẹ̀mejì kó tó fọ kó dàbí ó sì mọ̀ kájú pọ̀ sọ̀sẹ̀ ọ̀dọ̀ gbogbo bá a ti ń jáde àwọn kankan bẹ nínú tòsí ara wa tí máa dá ooru mú wa tí máa kọ́ sí irritation rashes àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ èèyàn wá lé ní àárẹ̀ toilet disease láláì lọ toilet tí ẹ̀ bá ń ṣe tí ẹ̀ bá ń sọ̀pọ̀ sí pàǹtì rẹ̀ tàbá wa lo pàǹtì lẹ́ẹ̀mẹ́rin ní èjì ẹ̀dá ẹ̀rin àrùn ẹlẹ́ẹ̀kẹrin àrùn pàǹtì ti gbó ọlọ́run ọba síre ni ní ẹ̀bá ti lo ní èjì ẹ̀dá ẹ̀rin àrùn kọ́lá kẹrin máa fọ́ ẹlẹ́ẹ̀kẹrin pàǹtì ti gbó bra tàbá fẹ́ ra onírin ò dá o ìbí ọmọ orúkọ tẹ́lẹ̀ máa gbé òògùn mẹ́yìn tí wọ́n á ń jẹ́ onírin kò dá plastic àti fiber tó bá tíkì nàbà bí ṣe ó sì tà ṣùgbọ́n tá n bá ń lọ òde dá ti múra gbọ́dọ̀ máa wọ̀ ọ́ tábà ní ká tó bọ̀ iye tiẹ̀ tábà ní òde ká wọ̀ tọ́ba tí wọ́n fẹ́ wọ bra tí o sì ti lo gbogbo kírímù sára tán tọ́ba tí fẹ́ wọ̀ ìyẹn ṣe bísímìlá ìwọ̀sọ̀ wọ́n á jẹ́ gómi ọ̀ wà lọ́wọ́ rẹ̀ kó fi ra ìsàlẹ̀ ibi tí ọ̀fẹ́ kí bra ọmọ ṣàfálẹ́ ẹ̀ fi omi ra tọba ti fi omi ra náà kọ wá wọ̀ sí omi yẹn ní ọjà kó máa lubricate omi ní fún tọba ti ń fún ọ fáìbà ní gbogbo tí ń bẹ níbi tó omi bra pé pamọ́ nígbà tí wọ́n á pẹ́ẹ́sì kìkan ń bẹ̀ tí ó pẹ́ẹ́sì púpọ̀ ẹ̀jẹ̀ ò ní flow sí máa tẹ́jọ́ bá flow sí máa ń gbà tó bá rì ní ìsẹ̀ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní flow jù ó lè ní cancer ẹ̀ rí pé breast cancer lọ́pọ̀ jù so tọba ti délé túlẹ̀ yájú ẹ̀bọ́ lọ́rùn wọ́n máa rìn kí wọ́n bá ti wù ọkọ rẹ ni ó ti máa bó ti rí tẹ́lẹ̀ kò ní necessary for don't pretend bó o mọ́ bọ́ ọkọ irú lọ́rùn ẹ̀ kọ́ máa bẹ̀rẹ̀ tẹ́nìkan bá ti ń pọ̀ tó ní sàlámà lẹ́kùn lọ́ọ́ gbé jáàbù kó jẹ́ pé not every day ìyẹn gbọ́dọ̀ wà wọ́n bra at least for 8 hours ó ti pọ̀ jù 8 hours ti pọ̀ jù fún bra o máa try láti release ẹ ju kọ máa enslave ẹ lọ tọba wa fẹ máa wa enslave ẹ all the time wàá ra ìtọ́ pẹ́lẹ́ tí ò ní kó wa là wa tí wọ́n máa ń ṣe lọ́rùn mi wọ́n yẹ yáǹgì òun fún wa ní gbogbo agbára tọba wa fẹ tó ní ọwọ́ àkókò tó yọ ọba ọba bíi tókè dáadáa èyí ò sì tún dáa ju enslavement lọ especially kámàmàrà èyí tọba jẹ irin tọba ti bọ́ tẹ̀ torí pé rìn rìn mára pé kọ́pà kọ́ ni wọ́n fi síbẹ̀ gbàgbé nàìjíríà méjì ni kì í ṣe kọ́pà lọ́wọ́ àtọ́jọ́ wáyé pé kọ́pà ni kò bá da irin steel ni wọ́n fi sí kódà kọjá sliver kọjá nìkan tó bá jẹ́ steel ó lè kọ́ sí wàhálà fún wa ìyẹn lè ní cancer tó kú bá ti dùtì fún ẹja ọwọ́ ti ìmọ́tótó bẹ̀rù ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìmọ́tótó lẹ́yìn pàtó àbá ní lo àwọn nǹkan wọ̀nyí tán ìmọ́tótó pé ìfúnná fúnra rẹ̀ wọ́n ń bẹ gbogbo pàtó àbá ti ń tọ̀ ní ká máa tábà torí rẹ̀ ni ọlọ́run fi ṣe bẹ́ẹ̀ níbi ìwọ̀n anytime tó bá ti tọ̀ opportunity àti tábà wọ́n lọ́kùnrin lè lò kúta obìnrin ò lè lò ó kò sí táyà máa mọ̀ fún omi ni so ó lò bẹ ọ wà omi kó tó lọ tọ̀ anywhere tó bá ti lọ àwọn omi dání torí pé tábà ń tiẹ̀ ń tọ̀ ní tọ́lẹ́tì sí ọ̀dà tó sì tábà ìmídélé ìyọ̀lẹ̀ karùn-ún tí a bá ti tábà ìmídélé ìyọ̀lẹ̀ karùn-ún so ara kan ti máa ń fa wàhálà wà ní ọkọ̀ tọkọ̀ rẹ̀ wà rògbò ìṣèṣì náà ní ìgbà tó bá ní discharge wọ́n á rògbò báyà sì náà ló ń ṣe dáhùn pẹ́lú mi ò ṣe medical anything so èyí ṣe èmi ò lárùn wọ́n lọ ń lárùn kí ló ń lọ kí ló ń ṣe nípa ó sì lè má jẹ àrùn èèyàn súnmọ́ ọkùnrin àbí ká máa fura sí ara lórí nǹkan tí ọ̀dà
elekepa o na ni lilo hijab lilo hijab ni apika lilo hijab lo wa oke ju nitori pe a pale olorun eni te ba nlo hijab awon are ti ma mu yan latara orun ko ni ma mo leyin pe eyin re nsu ngba ti ewe ti ba ma we do ba ti lo to de do ti ra ọkùn níbi kẹyìn rẹ oṣù ṣùgbọ́n tẹ́yìn bá máa ń lo páúdà lọ́yọ́ pé gbogbo nǹkan cosmetics ló wọ́ fúnra rẹ ẹni tìǹtìǹ ní páúdà tiẹ̀ ẹni tìǹtìǹ lọ́sẹ̀ tiẹ̀ ẹni tìǹtìǹ ní kírímù tiẹ̀ ẹni tìǹtìǹ ní túbù tiẹ̀ ẹni tìǹtìǹ ní fúnra iwájú ẹlòmíì ní túbù kù ẹlòmíì ní túbù kìíní yóò bá tẹ́ lọ ìbàṣẹ́ wọ́n tó ta bá a ṣe máa ń lo hijab nílẹ̀ aláwọ̀ dúdú àbí ilẹ̀ olóoru nítorí pé òun ní hẹ́ẹ̀bù hẹ́ẹ̀tì wa àwa obìnrin especially a nídìí nǹkan tó jẹ́ tí ó máa bọ́ wa ní hìtì so ti yé so a nídìí láti máa lò jáp tá a bá jẹ́ ní ká má sọ̀rọ̀ nípa kìlọ̀ ọlọ́run wí nípa rẹ̀ bọ̀tẹ̀ ọlọ́run fúnra rẹ̀ nínú àyà tá a sọ yìí ọ̀tàkùn alùsùnà ọ̀tàkùn tìjànìà àyà tá àbá ibrahim ké second to the last ọ̀tàkùn alùsùnà ọ̀tàkùn tìjànìà kọ̀sẹ́ ntọ́lọ́run sì faláṣẹ fún wa ni ó ní ká fi hijab ọjọ́ pé ẹnu ibi tá à ń rí fi hàn yìí náà ni òun hàn títí tó fi dé ìsàlẹ̀ láti sí ọ̀kọ́jà eékún tó bá jọ wọ́lẹ̀ tí wọ́n ní rọ́wọ́ rẹ̀ rárá títí tó fi dé sàlẹ̀ tí kò bá lè gbọ́lẹ̀ yányánkọ́ bọ́ máa kanlẹ̀ yóò sì dé sàlẹ̀ dáadáa bí ẹ ti ní ká lo hijab bí islam ti fẹ́ ká lo hijab bọ́lọ̀ ti fẹ́ ká lo hijab ká máa wá lò níbi tí ọlọ́run bá wà ká máa lò níbi tí ọ̀sán ọlọ́run kò dáa tó bá jẹ́ pọ̀ fẹ́ lò mọ́ wulẹ̀ ló wọn gan kọ́lọ́ náà mọ̀ pé kò síbi tó wọn ò sí torí pé àwọ̀ pé ibìkan kò sọ́lọ́run bẹ́ẹ̀ kọ́lọ́run wà bí ká máa wá lò níbi kan ànílò níbi kan ká má sì yí ká máa lo hijab dáadáa ẹni sí pọ̀ múmi ni hijab ni sí pọ̀ ìjẹ́ múmi ni torí pé obedience to God wákàtí márùn tó dé ó lè máa yọjú tó kábọ̀ àsírí ara wọn so ká máa lo ìjábù tó gùn ọlànfà nígbà tá a bá wà nílé bóyá wà ní kitchen àbá wà ní bìkan rẹ pé àwọn tí ṣẹ̀rí àgbẹ̀kan máa rí wà nìkan náà wọ́n rí wà ń bẹ̀ ká wá ṣẹ̀ṣẹ̀ lórí tó kú ìdẹ́gbẹ́ tá a bá ń lò dé nǹkan òde oníjábù kúkúrú tá a bá ń lò dé nǹkan òde oníjábù tó kù tá a bá ń lò dé nǹkan òde ní ìjábù àtọ̀ ká má ṣe yíò tá a bá ń lọ bí iṣẹ́ ká wá wọ ẹ̀rù torí pé question yẹn àwọn alùsùnà bíi rẹ̀ wípé ní wọ́n ṣiṣẹ́ báńkì kan ìdáhùn rẹ̀ náà ni pé islam ní gómìnà náà wọ́n ṣiṣẹ́ báńkì tí o kò sí question kankan tó lè arise through it islam ní gómìnà ó ṣiṣẹ́ báńkì ibi tó bẹ̀rẹ̀ oṣù ṣiṣẹ́ ni wọ́n máa fọ̀rọ̀ disgrace ẹ̀ ni wọ́n máa pariwo máa àfẹ́ gómìnà oṣù ṣiṣẹ́ bẹ̀ ibi tó bẹ̀rẹ̀ oṣù ṣiṣẹ́ ni wọ́n pè sí condition pé iye kìnnìkan lọ gbọdọ̀ wá wá tájẹ́tì kan ló gbọdọ̀ wá wá tí yóò bá máa lo ara rẹ̀ láti rí mítọ̀ fún tájẹ́tì àfẹ́ gómìnà oṣù ṣiṣẹ́ bẹ̀ nǹkan tó bá jẹ́ pé tí iṣẹ́ òun tájẹ́tì ni pé bó ti rí bí ara rẹ̀ ti rí ni wọ́n fi gbà ó ṣiṣẹ́ àfẹ́ gómìnà oṣù ṣiṣẹ́ bẹ̀ so ká lo hijab tó bá jẹ́ pé àwọn alọ́bíṣẹ́ ká wá wọ ẹ̀wù tí ó ní apá gúngùn tí skirt àbí kíni rẹ̀ ó kùn délẹ̀ tájẹ́sẹ̀ á lo hijab kékeré àmẹ́wò wọn ni fún yóò lù sí díẹ̀ ilé bẹ́ẹ̀ wù tí ó fún mi yóò lù sí díẹ̀ so hijab yàtọ̀ sí kò rí yóò táwọn ìmọ̀mọ́ wa yẹn nísìn ìborí abilékọ ni kì í ṣe hijab pé a wà nílé ọkọ njẹ ma fi da abilékọ ọmọ yàtọ sí mùsùlùmí ìjábù ní nǹkan tá a nílò tí ó balẹ̀ tí ó bà wá ńlẹ̀ tá a ní rọwọ́ wa tá a ní rí ibi kankan wa kódà àmọ̀tẹ̀ tó máa fẹ́ rísìn tá a máa fẹ́ lo ìjábù báyìí torí nǹkan tá a fẹ́ ṣe ni nígbà tí ẹnìkan wa lọ́wọ́ ó lò ó ti ń lo rẹ̀ jẹ́jẹ́ òun pọ̀ ya ọ̀hà sí ọ̀hà ó sì báyìí ó flash ni mi ò mú nǹkan tó mí ó ti yàtọ̀ flash ni gbadó mi ní wá bọ́ kan gbadó fẹ́ mi wò wá sí báyìí gbadó wá rí wá ní à ìjábùlọ ayẹkẹ máa lò kì í ṣe ilé ìtẹ̀lù ìpè ìjábùlọ ayẹkẹ máa lò
Ijabu ni Muslimi ma n lo ni simple Islam ki se ibori James ni ibori na lẹyin rẹ ni ta ba n tọmọ lọwọ ati irun kiki bi irun kiki le won mọ mẹni lo le balabi ara but a gbọdọ file nitori le mọbinrin ma kirun oun naa ni to ba n se nkan oṣu and finally ki Olorun ko mule okorun wa lorun wala la ilaha illallah wala muhammadur rasulullah awati ati ni ta ti gbo yin ti nisin ko Olorun ko mu be na ra na lorun wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim sadaqa Allahu al-azim alhamdulillah awan ti ki ati treat awan ni number 6 number 7 number 8 number 9 àwọn ni àti street ni wọn abẹ bá street yẹn street ká bèrè question ni wọn ò hù tàbá ti bèrè question àwọn àtúnṣe fún street yẹn. lákòókò wa ká ní àlọ́ọ̀bọ̀ akpọ̀rọ̀ ẹjẹ́ àwíbẹ̀ lẹ́ẹ̀kan sí yìí ẹjẹ́ àwíbẹ̀ lẹ́ẹ̀kan sí yìí ẹni tí ó bá mọ̀ ìpè ọlọ́run sí òun lóore dáadáa kó ní alihamudulilah ẹ dákun. Kódà àwọn tí wọ́n rìn lójú ọ̀nà guiding and counseling mo gbà pé tí wọ́n bá wà níbí lónìí àwọn ni wọ́n ó tún lè ṣàlàyé pé èyí tí àwọn bàbá kan sọ fún wa yìí táwọn fúnra ara wọn bá kà ní káwọn tún máa tọwọ́bọ̀ torí pé mẹ́sẹ̀gì àwọn ni ọlọ́run ti máa jẹ́ bí àdìpọ̀ ọ̀rọ̀ ni tó yá sí pé sẹ́ńtẹ́ǹsì wọn ẹyọ kan èèyàn lè yọ odi ń bí àlàyé bí oríṣi mẹ́wàá àbí jù bẹ́ẹ̀ lọ bọ́lọ́n bá ṣe fi ìrànyàn lọ́rùn mọ́ ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀ kọ́lọ́n kó dákun kó wọn lẹ́ àlùbáríkà àwọn bàbá gbogbo èyí táwọn bàbá ṣe fún wa lóore yìí ọlọ́run dákun kó yí oríire náà ọlọ́run bí ó máa bẹ pẹ̀lú wa títí láéláé ta ni ó ṣe ámínà dáadáa lábẹ́ bẹ́ẹ̀ a sì lè kọ́díjà kùn lè ilá fi alam nashra salatul fati لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما أنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم بسم الله الرحمن الرحيم لإلاف قريش إلاف رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب آمين لا بيبي تي أم باباني كي أشميسي أمنا نكوي كي أغبا ويبيري وا لوري بوكوا ويتي أتين بوا أتين بوا أتين بوا أتين بوا كالي أما يبي ويوتي بوا ني أتي أتين كولا ويبيري àwọn tí wọ́n bá wá ní ìbéèrè kí wọ́n na ẹni tó bá lè béèrè lè béèrè direct àbí ẹni tó bá lè kọ́ tí yóò wá pàṣẹ síwájú tí a lè kà á sí etí gbọ́ gbogbo wa lábẹ́ bẹ́ẹ̀ kí èyí tó bá wà nílẹ̀ jẹ́ kí a mọ̀ àwọn ìbéèrè tí a fẹ́ gbà yìí na wọ́n ti ń pàṣẹ àwọn ìbéèrè tí a fẹ́ gbà yìí lórí àwọn tọ́píkì tí a ti ń bábọ̀ wá látẹ̀kan kó tó di pé a wà bọ́ sí segment ẹlẹ́ẹ̀kejì tí ó tún consist of gbogbo àwọn topics tí ó tún kù tí àwọn bàbá ó tún treat fún wa ọlọ́mọṣẹ́ jẹ́ kí àwọn bàbá kí wọ́n pẹ́ fún wa ẹjẹ́ a ṣe ámínà dáadáa ìbéèrè alákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ dọ́dọ̀ wá bí wọ́n ní is it good to be regurgitating ìbúrè bóyá ti yàgbá ṣe regurgitating náà now anukunla regurgitating yìí bóyá àwọn ọmọ lana prince ni wọ́n lè
A woman is working in a bank and the couple's financial status is not balanced. They don't have enough to maintain their family. Can the woman work in that kind of condition? So to ba je pe obirin ni sise ni bank ti Olorun ti wa sise fokun ni ti ko dis not of your balance ibero Olorun ni kokun awon wi je awon ki se pe wa duko kale o ma pa se pe aro gaga ta mu lo bi gaga loni so le gba loni bi bank ni koda o ibero Olorun ni gbono si ma wa se koda ki obirin o ma bokun ni koda ko ma je bank. Uncle, sir, is it proper for us to say to our husband that since the husband is not the one that is paying the rent of the house, so he has no control over the house? Is it not good for husband, for Yahoo, to solve more God and pay? Oh, ni right, lati. Control anyone borrow directed to lots of them. Because why does the man believe to rent it? Yajago calls on Woolly. Tears, my banoja. A year, almost any big batia or about our kitchen. Then, almost is nobody that way out with his own Woolly. The condition by was to bow. He don't have any way every time. That was the equation along with the double. Along Sanore, along with Yoga, along with the old Yaman looking. You want my dog to sleep on. Look, I'm glad that I love myself. We are worried. Literally, tell my brother, no, my son. Hey, come on, son. Don't you go over this? You know, I said, Allah, Hakwa. So, why did they do it? They did it. With the band, but the way only I'm a control, lady, the way others have got a mass of anything bad, so I'm not controlling. Now, I'm not. When your parents introduce a man to you and you are not interested in him, how will you reject him without being rude to your parents? When your parents introduce obi ti je bi ba obi introduce obi ma mu yan lo le oko so to ba ja ko ba introduce ni o so ko pe awon ba ma mu lo le oko ni ada ja yawo re lola yan ba si se yawo o ma re ti ki lola won si. Is it okay to share the same room with one's husband? And the conditions are all I don't know about Balam or Maraluku. Some men seem not to care. Some men seem not to care. If one tells them one's condition, that is illness, what can one do? What can one do? And one will be sick, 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 they don't care. My sick, you know. Nobody can help me take care. That way, that can only always be not care. If I don't say that, they all my accusers, all the time.
ipe e ti wa bere ore mi mo so e laja kan wo e so e bere o ma kuse ti ti o bi lack how to get and come down. What can an underweight woman do? Woni gaba an underweight boya ti o ni ti o lara to. What can you do now pe boya to ba fe lara bi? Okay, so o gojo bi sara ah ko le ko ma ko lara ko to ti po to lara dada abi ko ma lara awon ma la ko ma je suya yo sara nisin ogun sara to to suya o si ora buruku bebe. Now ankala any so ipe then ba din je kan din on the way kan din ora ko je opo e mo yo sara buruku nisin ko ma je water like we bread is ani ni o feran oko o eh be si ni iferan re yi awon wa duro pe ka won jo jeun papo lale oko wa ni de wole boro titi bibi ago mesan koja so pe be si ni boya eh bi alafia ara un to won gba ko won ma duro bo boya ki le suba un ko won to ma jeun so pe kilo won o si ah o do ha le do so mo to en ba be ni na bi ko da ko ko ma pe ni ele ri sile ko jo ko ba ko je de ba wali na akala. But we said that a house that the husband is not in control of is not a home. Yes. Yes. Then I'm going to be husband. What the husband? What the husband? No, it's an apartment. And then apartment is easy to be controlled. Because when you come over, so see, they are all about to come and cut that one. Who knows? It's only the bad thing about him about a below. Is my dollar? I become wedding of one. Huh? Won ni bara ma ba be ben le bi won ewe ni kan fun won baba la da ninu yawo re ti ku e to du sa o si won o ba ti wa ti oda re bi lo yo wo ko gidi wa ani je yawo mi ji le ma gbe labe urule kan na pelu oko to si je pe sitting room e yo kan ni benu le na ibere kon ni e eyan le ni room meta 1 room 2 room 3 room o fi yawo kan si kan o fi yawo kan si kan o si ma gbe kan eyan le ni 1 room abi 2 room ti si din room ko wa be yawo kan bi yawo ti be room flat yawo kan bi yawo kan bi ti si din room kan o si ma gbe se won won ma ja ni abi kan kan be explanation be ni pe o bi gbadọ bere ari be bi la ti bere ni pe ibo lo mo mi o ma gbe se understand o bi gbadọ bere elomi won fi mato ko eru de ani bla garus ki se pe iya ni won criticize o but nkan ti sere afẹ ni pe present status lo ko na ni every treaty re not even the bar eru e le ba gbe pa ba ni ma lo le oko o le ma wa mu according to baba ti ba le si awon ke pe ka lo le be ru bo ba die ni o de wọ́n a máa wá ilé káàkiri tí wọ́n máa kó àwọn ẹrù ẹlẹ́rù pamọ́ sí ẹlẹ́bàá gbogbo àwọn tó bá ní ìdìní gáàsì yóò wá gbà tó bá ní ìdìní gíní yóò wá gbà dandan wọ́n ní gbáyàwó di 15 gbáyàwó di 20. Na pé religion tó wáyé pé àwọn afẹ́ bá ọlọ́run pàdé etí gbogbo wáyé bí máa avoid religion ni pé a máa ń bèlú pé kò sọ̀rùn a kàn kanra wa. Ìwọ́n ta bá gbà pé a kù tòótọ́ a sì pàdé pẹ̀lú Ọlọ́run ẹni tó jẹ́ pé ẹni tó mọ̀ pé òun kù òun sì pàdé pẹ̀lú Ọlọ́run Ọlọ́run sì bí òun question kan Ọlọ́run òun náà lọ́wọ́ ni kò ṣe kinní kan tó wá ní tradition kan wa ó bẹ́ẹ̀ náà kéèyàn ṣe tradition ju kéèyàn ṣe religion lọ. So ìgbà tó bá ti rí báwọn láyè ìṣe ẹ náà ti mọ bẹ́ẹ̀ nìkan ló bá ti gbọ́ yọmọ sọ fún ẹlòmíín tí ò tí pọ̀ kò yẹ ọ̀ dà ó ti dà ní ẹ má lọ ọ̀pọ̀lọpọ̀ ẹrù máa ń kó bá ilé nìkejì pé báyà máa tún léṣe
So whatever my status is, because you can't go out in the room, but I go long. If you ever did that, don't let the walk open and you see, pay at the JPS, but I believe Catal away. So you pay 1 year, Baba, no, I be young boy, I love. Happy, yellow bar, or my disorder of your my yahoo. I like a coin, and the people there and say, Albara, don't useless in the genitory. When you come out or Colonel or Conditive, come my dear Conditive to your boss. Major Jim Coda. And it will be that when you went down here, I told you, I was in my back at the Cordillier, come on, Loba, Toba, Baba is named Cordillier Manila, Toba, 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 Universal solvent. Both religion and science. They are approved. Only some pregnant women cannot do anything in the house due to their present condition. Can the husband do the necessary cleaning in the house? Now, you come out there, pregnant woman, ordinary woman, too pregnant, right your body, go clean in here. But you, everybody, I'm going to go out, I'm going to go out, Some husbands are gold diggers. Are good? Gold diggers. Now, we just love collecting money from the wife. Yes. What can the wife do in that condition? In that condition, go be good to the labida and keep well. Come on, we are going to dig good. Go be labida and keep well. See how our hearty bear. We are going to follow our leader. So this is. I say the labida is over. Let your wife come and bring the dough. We pay our call. 5 point. That's a low bear. We want to know. We want to ask. Tell your wife to be ready. Wife, don't be going to any better. So that was the whole better than the period. Now, can a woman advise her husband when he is doing the wrong thing? Does it look like an argument? Argument is about the pay or the both in Basel, both in Basel, or I insist that in Basel, which is the argument about what Tiani called advice at the man. If a man likes the wife to dress to meet the latest trend, and the wife prefers hijab, what should she do? She should use hijab. She should use hijab. And she should tell the husband that hijab is women's dress in Islam. And he should meet the world trend. So I want to go and insist all the time. Honestly, here that was it. So you want to be a good one in Islam. And you see, Lee, he's going to be a control. So I want to control the delay for that. Because I don't live back. Now,
ko reason ti abi le po mo odo to ko ba wa o ko reason abi dori je je bi won ni we mo boya awon ko reason ti abi le po mo odo to ko ba wa kini o so ko le gbalẹ ni abi ko le. So that is it. That is Islam. Now, ah, you don't mind. You got to do bad. Is it lower? Yeah, you buy yourself. You don't buy a car. You don't want to live. What do I have to buy? What is it? Is it? Hmm. You don't mind. Where you rent? You rent it. Now, you rent it. Okay. Now, it's your new come on. Adugo era oni ki ajuko o na ni chapter to wa baita kitchen nenu gugu ibi nyan ba nenu ile iba je tin ba dun to ba dun wa ba dun ibi to bere ma pa si ju ni kitchen ibe ni o bere ma pa si ju bedroom ni o bere ma beru friend, the word, our best room in the house is kitchen. In our apa, to be our many man who bear with you one. So I would like the kitchen. But now our Western world, our Latin law, 5-star hotel, three, can now walk, 5-star hotel. In case of that, it's an Indian bell, our hotel, it's a 5-star, our gadget, 3-star, our gadget, motel, our gadget, brutal, our gadget, guest house. So that is the law, 5-star hotel. One, I think you want my Teba notice here, I'm a honey man, your chef. Eh? Okay. Kilo is lovely, your chef. So you can all open you to lunch. Temi ba dana, ti wo ba dana, ti wo ba gbe elomii ni trapeze gbogbo wa taste e ode mi wa pupu ko daju nitori pe okunrin ni suru ni kitchen ju obinrin lo obinrin ma se nkan wiwiri yo si ele yo si ele yo to fe sa ero dogun lohun yo si kini kan yo si gba se understand won to okunrin o nibo mi ti n lo to ba ti wole yo sin eyi to ba ye ko sin eyi ti oye ko sin ko ni sin ko si obinrin o le sin yo si sibi yo si fọkun yo si. Alone, all the waste like a lot of but I be 70% of wasted water. Although we need one. Meanwhile, upon yours, it will wear neat. Yours is a little your person could miss a connected you. When they say no, no, to the way you can send food to what you tell about the commissar of food, you buy the apple, you buy the other about the bonus elect, and what you talk. What do you say? You don't know what I'm saying. That's how I press the food to pay my poor arm. It doesn't matter. It's not about one or two. When I get my mom, I tell you, or time, or you go, you want to answer. Therefore, I want you to have a devil and a metal, and every man spoil for. And you have to go, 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 can you answer that so me? Because they die, I was only to put out to put about now. The battle will go quite that. You put out to take the one. So you listen. Up on any good chef, why don't you know I'm done? So the partner did that. Talk on it. I told the name, lawyer come on that. See, I'll call it back to the kitchen. Tobani, who said, so we will have a more spoon. On the ICD at the end. So I just pray, okay, I don't know, you're from school. So man, you'll be best at all. Why do you come and pray? Be kitchen, you know, that naman. I'm a good man. I don't know, you're a good man. Oh, I better, or okay. I was there, whoever was from there. Kitty, I didn't get that by root. Am I talking about my dad? That by root today. Oh. Jabba butu ne. So then I want the Greek. In that Arab, we introduce as a kitchen. Jacob, man, where I want to come back and the song kitchen. I'm glad in there and the bar and the room, one kitchen. You're the bar and the room toilet. You're the bar and the room bathroom. So I get a potty. I wouldn't.
adun to kalu boya to adun boya do ti wure so kawama ba oko wa dana is an oko wa ba dana is an obligation ki se pe an kama boko koko wa ba dana obligation ki se pe boya opportunity kan eje ka take your obligation ali invite you we want to one of the marriages in was is kakari e ma se competition je o ko ko ni ma ba se ma bu kan ni won to won si jobe ni lo o ko bi ni ma be impress o ko ni de impress ti o ko ni ba lo ma gi kan file ma je ko ma so pe meji taste ni de lo won o change si ma gi kan pada because of o ko ni ma be kin gugu kan ha kan ha kan ha kan ha so yeah I was this I'm going to make cause cancer be me eh eh tori be iyo wa nbe a tun fi yo so be ike so ta ba loyun gba ta nje ofa magi a le bi omo lori nla ben ya le bi omo lori kekere ya le bi omo to ni mu kan ti o ni kan so e beru magi mi a je beru aja ni o so le gba o te ba do wa ni kitchen je ki papa nu o wa lẹgbẹ kan boya bi epa boya bi yogurt boya bi milk boya bi sobo to ra to fun ko ba jade ebi ni epa so o si ma reserve e ba o to ba ya yo ma like ati wa ba o kitchen ni je pe ti pati pa ni pe baba ti ni a ma wa kitchen e dana mo eni kan ba ba mi kitchen ni se ko si na ti da kan mo nu ama so be o ko bi o ti se ni olorun ojo gba ti kitchen no ti bedroom ibere kan man daja le ti je pe islam islam para mo mejeji yo ni kokowo kan se wo bo kan ko si mi lazo o se wo si azo kan le se bi mi o to ba ba mo mo ma mo si lo ba oke bí a bá sí ọlọ́sọ òun wọ́n sí àsọ́ọ̀lẹ̀ ọ̀bọ̀ ọkàn mi ọ̀bọ̀ ọkàn ọwọ́ tọ́ báyìí ní máa fa kíni ní máa fa ọwọ́ tọ̀ wá bẹ́ẹ̀ ọ̀bá náà ọwọ́ tọ́ èèyàn lè rọ́wọ́ tọ̀ ó ti fa àwọn ọ̀rọ̀ burúkú gbà lórí kó tó jẹun ó ti fa ọ̀rọ̀ burúkú gbà lórí nígbà tó jòkó kalẹ̀ ọwọ́ wọlé wa ọwọ́ ní bọ̀bọ̀ ọkọ̀ kí lọ́mọ tó bá lẹ́nu rẹ̀ so o beta ko je pe to ba fe ko mo bo oko wo na mo soro ti o je pe yo mo wu lati bo oko to ba je pe oko alabusi ni ni godiga te pe wo ba ti le soro kan oro bi owo nyama so lo koda mo ro opo oko mi ri de oro ni o bu egun ni o ba ti mo oko iyawo gbajo ala lo gbe to bi mo lo gbe so ko to bo lo gbe to bi se ala olohun je ta mo olohun je mo ri se kilo de mo je gbe se mo je gbe se o ti se anti mi ko la le lo so bu o ba ti be kilo de e je gbe se ni e je gbe se e gbe se ni ya ala ba yin so ala ba yin so ala wa so je ko je ko ti e lo ba bo wo lawa re o wa gbe kun de iwa na so kun si pele to ba gane kwa kwa ni le o ko ni ni ori si ways te ba be so ati nkan ti o da o wa gbe kun de so kun o ba so ti e wa loud o ma gbe kun buru kun be lodo ti e na ko ju be lo ama ni iwa te ba wa ninu yara any of the two lo le start here tọba jẹ pé lọdọ àwọn ẹyẹ ni obìnrin ni máa ń pè ọkùnrin tọba jẹ pé lọdọ àwọn ẹranko ni ọkùnrin ni máa ń pè obìnrin ni yóò pè ọkùnrin yóò àtọ hàn yóò pè tẹ́lẹ̀ àtọ pè tẹ́lẹ̀ ń kó ń pè lọdọ àwọn ẹranko ṣùgbọ́n lọdọ èèyàn anybody ló lè pera wọn tọ́lọ̀ ń bá ní kó wà ní ó lè pẹ́ tí ọba travel pé wálé náà ó lè pè é pẹ̀lú oríṣiríṣi àwọn àwà àtàwọn attributes àtàwọn attitudes ti orí bẹ́ẹ̀dì ló ti wúlò orí bẹ́ẹ̀dì láti tíìtì ti wúlò ó tó lórí bẹ́ẹ̀dì ó ti mọ̀ sàmá ti tíìtì
attitude to this is the right candidate to our back to me. Okay, candidate to our back to me. Oh, I'm not going to do no one about that. Oh, I hope that I understand. So that our very attitude. Am I the government from the work? I don't know about it. Oh, I didn't pay bond. That is a government winning recipe. You're going to bail you around. Mind your bail you on Kira. Talk about that by baby woman. Oun sunsun ona marun ide abi wo mo wa ide abi pari ja wa ide abi sire lasun wa o na pe love making o ide ma bi se papapa pe inu wa dun sira ka te gogo a ni why ni ta sia amalili ka sia so awon iru pe wa de ti an ba wa omo e ti le ere sise ka se dada ko to di pe sunlera yin ko to di pe sunmara yin ona to ba si wu eh ya ya le base wona ma bi request burugun bo la ti ri gugu awon ni tan ju eh al quran no we be on so we so outside quran when is from our lona kona to ba wu e ma bi re why how abi kene kan eyan le yen ti ju si so leyin ba te ba wa sun pe sun mara yin de ti sun mara yin e to ma tete ya pelu ara yin. That is emade de lowo ejo na ba ko la ko je nu awe te ba ji ninu awe ejo lowo ejo na ba e ma sare ma lo le ejo na ba te ba ji ejo na ba e di party so e to ja o e dile re fun igba die ko da bi won ba nso mo imam le sare se wa ja pe imam ni de yawo wa disturb re nle ko se kan ti o ba se to ba de masara si ko ni ka lo bi obo si e bo wa ju imam so my pole tan ni o si ma gbe ro awen mo ba awon ru mo yi olodun ti ni na ti won lodo olodun ka ta ba wa de ta ba pari oro ri be di ta kan ese ese te ya ba je ese lo benrin afi ko fe ese lo lokun asani ya tu asani o si na okunrin ko fe o si na obinrin en do ba do nesin lokunrin ko fe lesin lobinrin sugbon in to difficult to and notice as there go ara e kilo ni to san na bi obinrin reason ni pe obinrin le lesin tinu wa ba ba le mo sese ta ba ri kini kan kin kin bayi a gbelu olohun ma ja bi oko wa ni bi wa da mboko wa ja ta ba ni wa kin ni mo tene wa ze kini kan kin kin ya ni okan e ba ba le kikiun ẹni ọkàn rẹ bá balẹ̀ kọ́ ò kọ̀ pọ́sùn ìrẹsì so ẹja dìbẹ́lọ́pù ìwà dáadáa sẹ́sìn káwà rìlíjọ́s tọkọ ọ̀rọ̀ káwà rìlíjọ́s anilaiti láti bí ilé ẹ̀ kírun kí ló dé tọba lọmọ tí ọba gba fẹjọ ẹsùn ẹni tó súnmọ tọba lọmọ tí ọba gba fẹjọ ẹsùn ìmáàmù mọ́sálásí rẹ ẹni yé o kírun ẹ dáhùn ẹ bá ń bá sọ ẹni yé dí lóru sàgbà torí pé wípọ̀ tí wọ́n sọ mí ní sẹ́gbẹ̀rún wọn rí àdúrà ò òun náà ní ká ṣàdúrà láàkà ẹlẹ́ẹ̀kẹwàá jamiyadu nasiru firdaus tọkọ bá ń jẹ́ jamiyadu nasiru firdaus tíyàwó ọ̀jẹ́ tíyàwó jẹ́ jamiyadu nasiru firdaus tọkọ ọ̀jẹ́ ìṣòro máa ń bẹ̀rù ẹni tó bá jẹ́ jamiyadu nasiru firdaus òun ni ó níṣòro ìṣòro tí máa wà ń bẹ̀ ni pé gbogbo aná ti rí rèé jọ̀ǹba kò sí pé kò sí nǹkan tó sá pamọ́ mọ́ ẹ̀sìn ẹ̀sìn wà ókun báyìí tí gbogbo wa rí ṣùgbọ́n tí òwò kùn ni pé ìyọnu ọlọ́run òwò kùn kí ṣe pé anybody ló lè mọ̀túmọ̀ ìyọnu ọlọ́run gbogbo aná là ń sọ pé abẹ́sẹ̀sì ni a bá bí anybody pé sẹ́mi ọba ti báyìí ní wàá ìjánà ní ẹnìkan ti bí anábìrì wọ́n pàdé anábì ọwọ àníyá ọwọ àrígbà ọsàbẹ ìlú wọn ká wọn wà òkè ojú tó wọn sì wà ká mùsùlùmí náà sì
awa da nabi du ni assalamu alaikum ya rasulullah nabi ni na wa alaikum assalam oni mo fe bi bere ni imo mo gba pe olorun oba kan ni mo ti gba pe ya nabi ki se imo kirun imo gba o taba mi ba gba gba mo yo saka mo ti ba yin lo haji anabi lo wa aljanna se se abon kan ti anabi so fun ba anabi ni yo wa aljanna so answer is cure. In Ogun Kami Daba Kobewi said na li again ni another avenue ni bo mi ni jo mi ngba mi o wa ri an wa lo ba nabi o ni ya rasulullah nabi ni na ani come ni gbadun le ze mo le ri iyonu olohun e gbo ko so pe se wa di janna o ni bi mu dawo wa ma ti sekedullah inu ko ma se la ilaha illallah ki donema ni je mu dawo wa ma kopo to ma se zikrullah se na le wa da ke o ni gbogbo yan le ma se all everybody we want to see you o wa ni man qala la ilaha illallah marra en yo ba so la ilaha illallah wa yo kan amina min azabillah olorun ni ponisi e ma olorun ni tresin e ma olorun ni saburu kankan fun ma se na le ku nbe tẹ́nà lè wá bèrè kí tí bá mo tún kọ́ ọlọ́lọ́run ní bèrè àdìsí ni tó lẹ̀ dúró dáadáa kaduna mo ti ka àdìsí but the first time ẹ̀rù ń gbèmí kẹ́ ńgbà tí mo gbọ́ bá nàbì ti ń dáhùn ó ní tí bá ń jalè kọ́ ọlọ́run ní bèrè ó ní tí bá ń báyàwó ìyàwó lòpọ̀ kọ́ ọlọ́run ní bèrè ó ní tọ́ bá pààyàn kọ́ ọlọ́run ní bèrè ọlọ́run àdìsí tẹ́yìn bá kí ló bá ń báyà àwọn tí o àbọ̀dé yóò ní mọ̀ láti rí ọlọ́run ìyọ́n mọ̀ láìláì lọ́la ọ̀tọ́ bá wá mọ̀ yọ́mọ̀ wá táwọn lára bí i àwọn ilé ìròpé ìrùn lásán àbí kágbáwẹ̀ nìkan àbí ká yọ̀ sàkáà nìkan náà ní jẹ́sìn ẹ̀sìn wà èèyàn ti fẹ́ràn ọkọ ìyàn ó sí àbí mi àti fẹ́ràn ìyàwó ń tó ọ wà fẹ́ yọba ọba sọ díjà tó tọ́ bá wá rí bá wọn ẹni tọ́ bá wà nínú jàmí yájú ẹjọ́ òfìrìdá ọ̀sùn ní ọmọ ní sùúrù kan torí pé ó pè sí ipò ẹni tí ò tí ì mà ní pé ó pè sí ipò ẹni tí ò fẹ́ gbà ẹni tí ò tí ì mà ní at least after all ní sàn kírun at least after all ní sàn gbàwẹ̀ at least after all ní sàn gbìyànjú ọ̀sàká yóò tún máa rí fọ́ọ̀tì tiẹ̀ yóò tún máa lọ́mọ pé ṣebí ẹlẹ́rìn so only that one say suru that is the last ekati abebara wa so so then the one more question